Ekiti kété lámìrè o. Wọ́n ní Ekiti kété lámìrè o. Nílé Olúwayémisì ọmọ bàbá ANISERE o. Mo ní Ekiti kété lámìrè o. Mo ní báwọn ọmọ jíire lò pọ́lẹ́ o. Mo ní bá fẹ́rẹ̀ mọ́jọ́, mo ní bá fẹ́rẹ̀ mọ́jọ́ jíire nísàlẹ̀ o. Mo ní bí Olúwayémisì LILLIAN ọmọ bàbá ANISERE bá sáà ti jíire o. Mo lábùṣe mọ̀ bùṣe o. Mo ní mo wá máa dúpẹ́ o. Nítorí Olúwabùnmi ló gbé mi débi o. Ó ní tí à ń ké voices ó ní wá bá mi kí. Ó ní wá bá mi kẹ́ ní pàtàkì tó ń sọjọ́ ìbí lónìí o. Ó ní wá bá mi kẹ́ ní re. Ó ní wá bá mi kọ́ lọ́kàn re. Ó ní bẹ́ẹ̀ ọdún èyí. Ó lọ́ọ̀dún èyí o. Ó lọ́ọ̀dọ́tọ̀ ọdún ló pé lónìí o. Mo ní lágbọ́dọ̀ ohun ọba ikú wá nífilé rẹ̀ sọ̀dí àrùn nífilé rẹ̀ sọ̀dí ẹ lọ́lọ́ ọlọ́run ọba o. Mo ní iwájú báyìí lọ́pọ̀ ibi tí lè ṣe o. Mo ní iwájú ló mọ̀ wá ló mọ̀ bẹ̀ lágbọ́dọ̀ ohun ọba o. Mo ní máa gbọ́ o. Mo ní Olúwayémisì o. Mo ní máa gbóhùn ẹnu mi. Mo ní ṣe bá àwọn ọmọ dúpẹ́. Mo ní mo wá wá yan lọ́hùn ọba ni ọba tó dá ọ sí dandan ni o. Mo lọ́pọ̀ ẹgbẹ́ rẹ̀ ló wà lọ́sibítù ọ̀pọ̀ ló ti kú ọ̀pọ̀ ló ti lọ o. Mo lọ́lùwọ̀ ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo láwọn ọmọ dúpẹ́ o. Mo lọ́ba sọ̀rọ̀ ní Dayọ̀ sọ̀rọ̀ ẹ Dayọ̀. Mo ní máa gbóhùn ẹnu mi o. Mo lọ ní kànga jípọn o. Èyí funfun ẹnu ya máa dá wa lọ́rùn. A máa mú kọ̀ọ̀kan wá gbóná yàyà. Mo ní bẹ́ẹ̀. Mo lẹ́wà rẹ̀ pọ́n yóò bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Mo lọ́mọ dámọ́ lọ́wọ́. Ọmọ ọ̀nà mo pa. Abẹ́yín funfun bí alárí. Kò dúdú tọ́bẹ̀ kò pupa fò. Mo ní ṣe bọ́ọ̀ náà ni gbogbo ọkùnrin tó ń kúlé lórí. Mo ní bẹ́ẹ̀ oríire àfire. Mo ní ìṣẹ̀dá rẹ̀ àfire lọ́lọ́lọ́hùn ọba o. Mo lọ Olúwayémisì o. Mo ní máa gbọ́ o. Mo ní kún Èkìtì. Mo ní kún Èkìtì ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní máa gbọ́ o. Mo ní mọ̀mọ́ bá ti ń kẹ́ ọ́n bàbá là bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. Mọ̀mọ́ bá ti ń kẹ́ ọ́n bàbá là bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni o. Ọmọ mi ẹ̀rọ. Mo ní ọmọ sún sọ́lá ọmọ sún sóyè lọ́pẹ̀lẹ́ bàbá tó bí yín lọ́mọ gangan. Mo ní ọmọ fi gìgìrí sẹ̀pẹ̀já nínú odò. Àbọ̀ ọmọ pẹ́yìn lọ́mọ ọ̀rọ̀. Ọmọ mi ẹ̀rọ. Ọmọ afomi ṣòwò. Ọmọ afomi sọ̀rọ̀ lọ́pẹ̀lẹ́ bàbá tó bí yín lọ́mọ gangan. Mo lọ́mọ abọ́wọ́ bí ìyẹ̀pẹ̀ lọ́pẹ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní wọ́n kì ọ́ bí ọlọ́pàá ẹ̀rọ. Mo ní wọ́n kì ọ́ bí oníwọ̀gbọ̀n ìwọ̀fà o. Mo ní ṣe bí wọ́n lọ́mọ olókè méjì ìtakọ̀tà olóyè ara wọn o. Ìwọ lọ́mọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta mo ní ọlọ́jọ́ bí àpá. Ọmọ olódodo rẹ̀ ẹlẹ́yìn ọgbà. Ọmọ lọ́sẹ̀ ẹ̀kún ará oníjíjẹ ọmọ lọ́sẹ̀ ẹ̀kún àfẹ̀yìntì. Mo ní ṣe bí wọn náà lọ́mọ alágogo jẹun lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọdé lọ́yẹ̀ bí òyìnbó. Ọmọ ìgbẹ́rẹ́ bí ẹni ẹ̀gbẹ́dùn lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọdé lọ́yẹ̀ bí òyìnbó. Ọmọ inú lẹ́kẹ̀ ẹgbórí àtẹwọlú ló ń pèlé bàbá tó bí ọlọ́mọ gangan o. Mo ní ṣe bí wọn náà lọ́mọ wá. Ọmọ ẹkùn ọmọ onídọ̀fin ọ̀rọ̀. Mo rọ́jà bó èdè ló ń pèlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alágogo jẹun. Ọmọ ọlọ́jà ìbádìjà tí ń kan mi lóminú o. Mo ní tí ń kan mi lóminú lé bàbá tó bí ọlọ́mọ gangan o. Ọmọ òkòkò méjì wọ̀lú o. Ọmọ òkòkò méjì wọ̀lú o. Ọmọ òkòkò méjì wọ̀lú nílé bàbá rẹ̀ gangan ọmọ mi.
bí ọlọ́mọ o ọmọ ẹlẹ́kùnlé adéwúre mo ní máa ń gbọ́ o agúnlẹ́yìn ju obìnrin o mo ní ṣe bí wọn náà ni mò ń ké sí o mo lórúkọ rẹ̀ ń fọlá orúkọ rẹ̀ ń fìkẹ́ ọ nítorí ó ń fohùn gbogbo ṣẹwà mo ní wọn náà ni mò ń ké sí o mo ní lágbàá lọ́wọ́ ọba òní tí mo ní lágbàá lọ́wọ́ ọba òní tẹ́ ó wá ní tẹnu gbóbi ọ̀wọ́ onílé ayé lágbàá lọ́wọ́ ọba o. mo láyé ló bínú nǹkan tí wọ́n ń sọ kan sómi ayé ló bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sí èpẹ̀ ayé ló bínú ẹ̀gùn tí wọ́n ń sẹ̀dùn nìkan yóò ní bínú rẹ̀ tọkọtọkọ tọmọtọmọ lágbàá lọ́wọ́ ọba. mo ní iwájú báyìí ló pẹ́ ibi tí rẹ̀ sí o iwájú ló mọ̀ wá ló mọ̀ bẹ́ẹ̀ lágbàá lọ́wọ́ ọba. mo náà bẹ̀ ní bẹ́ẹ̀ tí wọ́n tẹ́lẹ̀sẹ̀ á sí ìbẹ̀lẹ̀ wò ire ló máa rán o mo ní rere ló máa rí mo ní olúbùnmi ló gbé mi débi ó ní Tanke Voices wá bá mi kí ó ní wá bá mi kí ó ní wá bá mi kẹ́ ní pàtàkì tí sọjọ́ ìbí lónìí o mo ní from Tanke Voices we wish happy birthday o mo ní long life and prosperity o.